Ẹ kú ojúmọ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Nílé lóko lẹ́yìn odi. Orúkọ mi ni Olúmídé Ṣókùnbí. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo ti ń ṣiṣẹ́ lórí fún bí ọdún mẹ́ta báyìí. Mo ń ṣiṣẹ́ lórí kíkọ èdè Yorùbá sílẹ̀. Lẹ́yìn ìgbà tí mo ṣe àyẹ̀wò èdè Yorùbá, mo ṣe àkíyèsí wípé èdè Yorùbá mi ò gbọdọ̀ sọ pé kó lè kí èdè Yorùbá kó lè rọrùn sí láti kọ sílẹ̀. A nílò láti ṣe àwọn àtúnṣe pẹ́pẹ̀pẹ́ kan. Lára àwọn àtúnṣe tá a máa ṣe, òun ni fífún àwọn ọ̀rọ̀ kan ní àpèpọ́nká tuntun. Kí ni mò ń pè ní àpèpọ́nká? Àpèpọ́nká ni à ń pè ní spelling ní èdè Gẹ̀ẹ́sì. Tá bá fún àwọn ọ̀rọ̀ kan ní spelling tuntun, tẹ́ pé spelling tó jẹ́ pé ó unique sí ọ̀rọ̀ ẹnìkan, tẹ́ pé ọ̀rọ̀ ẹnìkan ló máa dá ní spelling yẹn, ó máa rọrùn fún àwọn èèyàn láti kọ èdè Yorùbá dáadáa. Tá bá yọ fún ní iṣẹ́ tí mò ń ṣe, nǹkan tí mò ń ṣiṣẹ́ lé lórí, mo fẹ́ gbìyànjú láti yọ tonal marks. Tonal marks la máa ń lò láti fi mọ bí ọ̀rọ̀ Yorùbá ṣe ń dùn. Fún àpẹẹrẹ, tá bá sọ pé mo lọ sí ọjà, tonal marks la máa kọ sí ọ̀rọ̀ kọ̀ọ̀kan, la máa fi sí, òun ló máa jẹ́ àmì ohùn tá máa fi sí ọ̀rọ̀ kọ̀ọ̀kan ká lè mọ bí ọ̀rọ̀ yẹn ṣe máa dùn. Ṣùgbọ́n èmi ò fẹ́ jẹ́ ká lo tonal marks mọ́. Torí pé tá bá wo ọ̀rọ̀ Yorùbá náà, ọ̀rọ̀ máa ń bá ṣe ń lo àwọn ọ̀rọ̀ ní gbólóhùn, àmì ohùn wọn tún máa ń yí padà. Fún àpẹẹrẹ, tá bá sọ pé ẹ kí n fi ọ̀rọ̀ bí pè, kí n fi ṣe example, pè, ń gbé ká pè èèyàn. Pè, tá bá lo, ẹ mọ̀ pé báyìí ni ohùn pè ṣe, báyìí ni ọ̀rọ̀ pè yẹn, báyìí ló ṣe dùn, ó dùn, pè. Ṣùgbọ́n tá bá fẹ́ lo pè nínú gbólóhùn, ohùn ẹ máa yí padà. Fún àpẹẹrẹ, tá bá sọ pé ó pè mí, ẹni pé ó sì jẹ́ ó pè mí, ohùn yẹn ó sì maintain ohùn yẹn. Ṣùgbọ́n tá bá sọ pé wọ́n pe gbogbo wa, ẹni bí kò ṣe pè mọ́, ó ti di pé. Ó di wọ́n pe gbogbo wa, kò ṣe pè, kò maintain, kò lo àmì ohùn yẹn, ti yí padà bẹ́ẹ̀. Ṣùgbọ́n dípò àmì ohùn, tá bá lè máa lo àpèpọ́nká spelling fún ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ó máa jẹ́ kó rọrùn fún wa láti kọ sílẹ̀. Irú bí tonal marks, tẹ́ pé ó máa ń, bí ọ̀rọ̀ bá ṣe rí, òun ni àmì ohùn ṣe máa ń yí padà. Àmọ́ oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́ pé ó lè ní ó lè ní àmì ohùn. Ṣùgbọ́n tá bá ti fẹ́ lò wọ́n nínú gbólóhùn, ohùn yẹn máa yí padà. Tonal marks orí wọn gan máa tún yí padà. Mi ò sọ pé tonal marks pé kò dáa o. Ṣùgbọ́n ó máa ń ní àwọn ibì kan ní èdè Yorùbá tẹ́ pé mi ò rí ìwúlò tonal marks. Fún àpẹẹrẹ, ká sọ pé mo ní ilé iṣẹ́, mo wá fẹ́ fún orúkọ ilé iṣẹ́ mi, mo fẹ́ sọ ilé iṣẹ́ mi ní ibi. Bí ká sọ pé ibi tí mò ń lọ nìyẹn, ibi orúkọ tí mo kàn fẹ́ fún ilé iṣẹ́ mi nìyẹn, ibi. Ṣé ẹ mọ̀ pé ibi, àwọn ọ̀rọ̀ tó ń jẹ́ ibi, ó pé mẹ́ta. Ibi ọmọ wà, ibi, the same pronunciation náà ni, ibi tí mò ń lọ. Bí ká sọ pé ibi tí mò ń lọ nìyẹn, ibi, where, ibi, àti ibi ń pé kí èèyàn ṣe nǹkan tí ò dáa fún èèyàn. Ibi, ẹni pé ó jẹ́ ọ̀rọ̀ mẹ́ta, same tone láwọn ọ̀rọ̀ mẹ́ta náà lò. Ká sọ pé mo fẹ́ fún ilé iṣẹ́ mi ní ibi, báwo ni àwọn èèyàn ṣe fẹ́ mọ ibi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mi ò dẹ̀ fẹ́ lo èdè Gẹ̀ẹ́sì, ká sọ pé mi fẹ́ lo èdè Gẹ̀ẹ́sì láti fi jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ọ̀rọ̀ mẹ́ta tí mo tà sílẹ̀, wọ́n ní àpèpọ́nká tiwọn, wọ́n ní spelling tiwọn. The moment máa sọ pé ibi, ó tẹ̀ jẹ́ pé the same sound ni, ẹ ti máa pọ̀ kí ibi tí mo sọ ẹ lè. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ mẹ́ta tí mo kà kọ́lẹ̀, ibi, where, ibi ọmọ, placenta, ibi, bad, àbí evil, kí èèyàn ṣe àìdásí hàn. Àwọn ọ̀rọ̀ mẹ́ta ní pé the same sound ló ní, ṣùgbọ́n ìtumọ̀ wọn yàtọ̀ tọ̀tọ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé a fún àwọn ọ̀rọ̀ yìí, wọ́n ní spelling ọ̀tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ fẹ́ sọ ilé iṣẹ́ mi, spelling ibi, ká sọ pé a spell ibi tí ó túmọ̀ sí where, a fún ní spelling bí ibih.
kárípa fún ní spelling bẹ́ẹ̀ yẹn tí wọ́n á ti kọ́ ibih sí orí iléeṣẹ́ mi wọ́n á ti mọ̀ pé ibi eléyìí ló ń sọ ṣùgbọ́n tí wọ́n pè tonal marks ní pákó ibi mo dẹ̀ fi tonal marks wọn ò lè mọ ọmọ àròbí wọ́n lè sọ pé wọ́n lè rẹ́rìn pé ibi nǹkan tí ò dáa wọ́n lè kà sí nǹkan ṣíṣe but tó bá ti rí spelling yẹn máa unique sí ọ̀rọ̀ yẹn nìkan so á rọrùn fún wa àìmọye ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́ pé ní Yorùbá tẹ́ pé wọ́n dún bákan náà ìtumọ̀ wọn dẹ̀ yàtọ̀ ok fún àpẹẹrẹ ẹ kí n tún fi eléyìí náà ṣe àpẹẹrẹ dùn àti dùn alákọ̀ọ́kọ́ ni pé kí nǹkan kó dùn lẹ́nu èèyàn àti dùn pain pé kí nǹkan kó dùn yìí dùn àti dùn pé kí nǹkan kó dùn yìí ẹ̀yin gbà ọ̀rọ̀ méjì tonal marks a bá fi fẹ́ tonal marks lé lórí bákan náà lọ ṣe dùn tonal marks kan náà lọ́jọ́ máa ní ṣùgbọ́n ìtumọ̀ yàtọ̀ káàkiri mo fẹ́ sọ nǹkan mi lórúkọ mo fẹ́ sọ pé dùn kò sẹ́ni tó máa mọ dùn tó jẹ́ méjì torí the same tonal marks àwọn méjì ọ ní ṣùgbọ́n tó yẹ kó wọ́n ní àpèpọ̀nká ọ̀tọ̀ọ̀tọ̀ tí máa kọ dùn eléyìí tí mo dẹ̀ ti fún ní àpèpọ̀nká tiẹ̀ táwọn èèyàn bá ti rí gẹ́lẹ́ tó ti rí wọ́n tó máa mọ̀ pé ok dùn eléyìí ló mo sọ àbí dùn tọ̀hún ni mo sọ tó nǹkan tó mi ṣe wọ́n ni pé tonal marks mi sọ pé kò dáa ṣùgbọ́n kò bá ìgbà lọ dáadáa mọ́ tá bá fẹ́ ìlọsíwájú èdè Yorùbá a nílò láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan tó lè ṣe sọ pé mo fẹ́ fún gbogbo àwọn Yorùbá words àwọn gbogbo ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ homonyms àwọn ọ̀rọ̀ là ń pè ní homonyms àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó dún bákan náà ṣùgbọ́n tó yẹ pé ìtumọ̀ wọn yàtọ̀ mo ti fún wọn ní spelling ọ̀tọ̀ọ̀tọ̀ àpèpọ̀nká ọ̀tọ̀ọ̀tọ̀ mo dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí fún bí àti tóbi àtọ́dún bíi mẹ́ta báyìí mo ń gbà àwọn ọ̀rọ̀ oríṣiríṣi jọ bí mo ṣe ń gbọ́ mo ń gbà èmi náà dẹ̀ ń ṣe àwọn ìwádìí tọ̀dọ̀ mi náà mo ti kọ ọ̀rọ̀ tí ó ń ṣe bíi 1000 tí mo ti kọ́lẹ̀ mo dẹ̀ ṣe ń wá ọ̀rọ̀ mi sí nínú àwọn fọ́rọ̀ mi tí máa ṣe mo máa kọ́ àwọn èèyàn nípa àwọn nǹkan tí mo ti ṣiṣẹ́ lé lórí èmi fẹ́ràn láti máa fi nǹkan tó dáa ṣe àwòkọ́ṣe tẹ́ bá wo èdè Gẹ̀ẹ́sì dáadáa tẹ́ bá study èdè Gẹ̀ẹ́sì dáadáa ẹ máa rí pé àwọn nǹkan tí mo ń sọ yìí náà ó wà lédè Gẹ̀ẹ́sì tẹ́ bá ka ìtàn William Shakespeare ẹni tẹ́ pé òun ló jẹ́ kí èdè Gẹ̀ẹ́sì kó túbọ̀ ní kíkọ sílẹ̀ òun ló ṣe àwọn àtúnṣe oríṣiríṣi òun ló kódà ó create àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tẹ́ pé kò existed tẹ́ pé kò create láti fi fún nǹkan lédè Gẹ̀ẹ́sì William Shakespeare ó dẹ̀ tún fún àwọn spelling oríṣiríṣi the same thing òun náà ṣe kí èdè Gẹ̀ẹ́sì kó tún lè rọrùn láti kọ sílẹ̀ tẹ́ bá ẹ kí n fi àwọn nǹkan tí mo sọ pé tí mo ṣàlàyé tí mo yànnàná ní èdè Yorùbá ẹ kí n fi èdè Gẹ̀ẹ́sì náà ṣàpẹẹrẹ ó ní àwọn ọ̀rọ̀ kan ní èdè Gẹ̀ẹ́sì náà tó yẹ pé wọ́n ní ohùn kan náà ìró kan náà sound the same sound ṣùgbọ́n ìtumọ̀ wọn yàtọ̀ but àwọn èdè Gẹ̀ẹ́sì wọn ò ṣe mistake tí Yorùbá ṣe àwọn fún ní spelling ọ̀tọ̀ọ̀tọ̀ àpèpọ̀nká ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ jẹ́ kí n fi eléyìí ṣe example bíi say àti sí alákọ̀ọ́kọ́ òkun àbí ṣọ́ọ̀ṣà ló ń pè sí ẹlẹ́kejì kéèyàn rí nǹkan àwọn nǹkan méjì wọ́n dún bákan náà phonetics wọn náà tẹ́ bá lọ wo bó ṣe ń kọ ní phonetics náà the same kíní ló máa fi ń kọ ṣùgbọ́n wọ́n fún ní spelling ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi differentiate pé okay sí eléyìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ àbí sí eléyìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ó máa fi lè rọrùn láti kọ sílẹ̀ tẹ́ bá ń kàwé lọ tẹ́ bá rí sí ẹ ti máa mọ̀ nǹkan tó jẹ́ ẹ ti máa mọ̀ based on the spelling ẹ ti máa mọ̀ ok ẹ jẹ́ ká wò ó pé tó máa ń pè tonal marks lọ́lò sí ó máa le díẹ̀ láti tètè jẹ́ ká mọ̀ nǹkan tá à ń sọ ẹ jẹ́ kí n tún fi ìmí ṣe àpẹẹrẹ hill àti hill bí òkè ńlá hill àti hill ń pé kí àìlera ń pé bí èèyàn ṣàìsàn ń pé kí èèyàn wà hill àwọn ọ̀rọ̀ méjì náà the same sound lọ ní ṣùgbọ́n ìtumọ̀ wọn yàtọ̀ ṣùgbọ́n kí ni àwọn òyìnbó ṣe ó fi h sí kan láti fi differentiate ìkejì wọn fi h sí hill alákọ̀ọ́kọ́ ill ẹlẹ́kejì ó differentiate spelling yẹn kó lè rọrùn fún àwọn èèyàn ṣé tẹ́ bá ti rí hill ẹ ti mọ̀ pé hill lè lọ sọ òkè lọ sọ tẹ́ bá ti rí hill ilé ill ẹ ti mọ̀ pé òkè
àìlera ló ń sọ. So àwọn nǹkan báyìí náà ó wà lédè Yorùbá dáadáa tó pé a nílò láti lo tonal marks. Èmi rí bá tá bá fẹ́ lo tonal marks, nǹkan tí tonal marks máa wúlò fún ni bí phonetics. Tí ọ̀rọ̀ bá ní tó bá ní tá bá sọ ọ̀rọ̀ bí ká sọ pé owó, tá bá fẹ́ kọ owó sílẹ̀ ká sọ pé spelling lélẹ̀ O-W-O-E, ká sọ pé spelling ẹ̀ ní tèmi ṣe fún. Ṣùgbọ́n tonal marks tá máa lò, a máa lò gẹ́gẹ́ bí phonetics fún ọ̀rọ̀ yẹn. Àní kò ní jẹ́ main spelling, kò ní jẹ́ formal way tá máa fi kọ nǹkan sílẹ̀. A kò fi jẹ́ ká fi mọ bó ṣe dún, just like bí English náà. Tá bá fẹ́ kọ owó sílẹ̀, a kọ O-W-O-E. Ṣùgbọ́n àwa fi kíní sí láti fi jẹ́ ká mọ bó ṣe dún. Tẹ́ bá wo dictionary àwọn èdè Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ náà lẹ́yìn ṣe. A wá jẹ́ owó lélẹ̀, spelling lélẹ̀ O-W-O-E. Ṣùgbọ́n bí ó ṣe ń dún ìró ẹ̀, a wá jẹ́ owó. Tonal marks yẹn ibẹ̀ nìkan ló ti máa wúlò. Ṣé pé owó wà, òwò wà, òwò tó ń jẹ́ business. So àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ homonyms yẹn, a máa fún ọ ní àpèpọ́nká ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tonal marks máa jẹ́ ká mọ bí ó ṣe dún. Nǹkan tèmi rí, nǹkan tó yẹ kí ìwúlò tonal marks, nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn, àmì ohùn, nǹkan tó yẹ kí ìwúlò ẹ̀ jẹ́ nìyẹn. Kò yẹ ká máa lò fi kọ nǹkan sílẹ̀. Ó yẹ kí àwọn ọ̀rọ̀, àgàgà àwọn ọ̀rọ̀ homonyms, ó yẹ kó ní àpèpọ́nká ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọ̀rọ̀ tó ti jọra wọn bẹ́ẹ̀ láti fi differentiate, láti jẹ́ kó fi rọrùn. Tẹ́ bá wo èdè Gẹ̀ẹ́sì, amóyè ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì tó pé wọ́n dún bákan náà. Àwọn èèyàn máa ń sọ pé èdè Yorùbá ní pé èdè òun ní pé àwọn ọ̀rọ̀ wa máa ń dún bákan náà. Ṣùgbọ́n tẹ́ bá wo èdè Gẹ̀ẹ́sì, èdè Yorùbá ní kọ̀ọ̀kan lórí bẹ́ẹ̀. Tẹ́ bá wo okay, ẹ kí n fi èdè Chinese gan. Amóyè àwọn ọ̀rọ̀ èdè Chinese náà, òun náà fẹ́ rí bí èdè Yorùbá ni. Amóyè àwọn ọ̀rọ̀ náà tẹ́ pé ó máa ń dún. Sound náà lè èdè Chinese. Èdè Gẹ̀ẹ́sì náà gan rí bẹ́ẹ̀. Èdè Gẹ̀ẹ́sì, tẹ́ bá study èdè Gẹ̀ẹ́sì, ẹ máa rí àwọn ọ̀rọ̀ tó pé wọ́n ní the same sound. Ṣùgbọ́n nǹkan táwọn èdè Gẹ̀ẹ́sì ṣe ni wọ́n fún wọn ní spelling ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi differentiate. Àwọn àìmọye àpẹẹrẹ bẹ́ẹ̀ tẹ́ pé mo lè mú jáde lédè Gẹ̀ẹ́sì náà tẹ́ pé ẹ máa rí pé àwọn ọ̀rọ̀ the same sound lọ́nà. Tẹ́ bá lọ wo phonetics wọn, ẹ máa rí pé the same sound gbogbo wọn ní. Ṣùgbọ́n nǹkan táwọn èdè Gẹ̀ẹ́sì ṣe ni wọ́n fún wọn ní different spelling fún kíkọ sílẹ̀. A lè rọrùn láti kọ sílẹ̀. Nǹkan tí mo fẹ́ ká ṣe lédè Yorùbá ni gbogbo àwọn homonyms, àwọn ọ̀rọ̀ tó pé wọ́n jọra wọn. Èmi fún wọn ní àpèpọ́nká ọ̀tọ̀ọ̀tọ̀ kó lè rọrùn fún gbogbo wa láti kọ sílẹ̀. A jẹ́ kí èdè rọrùn, èdè Yorùbá. Torí máa rẹ́ lẹ́mìí kan tó ń ka èdè Yorùbá. A ní a máa kọ́ ẹlòmíì lọ́nu. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n yẹn, ó ní spelling kan. Tẹ́ bá ti use mọ́ spelling yẹn, tẹ́ bá ti mọ̀ pé irú spelling mo ti rí, ọpọlọ wa ó ní bọ́pọlọ wa ṣe ń ṣiṣẹ́. Tá bá ti rí nǹkan rí, a máa sáré mọ̀. Nǹkan tó jẹ́ kí ẹlòmíì tẹ́ bá ń ka èdè Gẹ̀ẹ́sì, ẹ lè kọ́ àkàlọ́. And I went to this place and I went to this, because ẹ ti use my spelling yẹn. Tẹ́ bá ti rí ọ̀rọ̀ yẹn gan, tẹ́ bá rí ọ̀rọ̀ kan gan, ẹ ní láti ti kà tán délẹ̀ torí pé ẹ ti use my spelling. Tẹ́ bá ti káàfọ̀ ẹ ti mọ̀ nǹkan tó parẹ́. Torí pé ẹ ti use mọ́ rẹ̀. So ṣùgbọ́n tẹ́ bá ń ka èdè Yorùbá, ẹ fẹ́ pé ọ̀rọ̀ kan, ẹ fẹ́ pé agùnbánirọ̀, ẹ máa kọ́kọ́ nílò láti wo àwọn ọ̀rọ̀ yẹn. Ó ti yín àwọn tonal marks tó wà lórí ẹ̀ kẹ́ tó lè mọ bó ṣe rí. But ṣùgbọ́n pé agùnbánirọ̀ ó ti ní spelling kan tó pé ó wà unique sí. Ó ti yín á rọrùn láti mọ̀. Tá bá ti rí spelling, okay, òun nìkan ló ní spelling, kò sọ̀rọ̀ mi tuntun ni. Ẹ ti máa mọ̀, okay, nǹkan báyìí ló sọ. Bẹ́ẹ̀ náà lè nǹkan tèmi rò bí a ká ṣe nìyẹn. Mo lè ka ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì tó pé bí 100 tó pé ohùn wọn, àmì ohùn wọn, as in sound wọn ó dún bákan náà. Tó dẹ̀ pé different spelling lọ fún wọn. Okay, ẹ kí n tún fi lè ṣe àpẹẹrẹ bí bean, B-E-E-N, bean pé ibi tó ń da ìdọ̀tí sí bean, B-I-N, àti bean, ẹ̀wà, B-E-A-N. Àwọn ọ̀rọ̀ mẹ́ta yìí, phonetics for everything, the same sound but often different spelling. Fún a lè yí, tẹ́ bá ti rí bean, ẹ ti mọ̀ pé okay, nǹkan tó ń mìn lélẹ̀. Á rọrùn fún yàn láti mọ ìtumọ̀ ẹ̀. Wọ́n fún wọn different spelling. Àwọn ọ̀rọ̀ mẹ́ta tí mo kà kalẹ̀, wọ́n fún wọn ní different spelling but the same pronunciation mẹ́ta but fún wọn different spelling. Ẹ kí n fi lè ṣe example. Ẹ kí n fi lè ṣe example. Kí n fi meat.
meat ẹran, ẹ ṣáà mọ̀ meat ẹran, meat ń pé ká pàdé èèyàn. Tẹ́ bá lọ phonetics wọn, the same sound ni, but fún different spelling for easy understanding. Wọ́n á lè rọrùn. Tá bá lè ṣe èdè Yorùbá bẹ́ẹ̀, mo lè ka ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí 100 of words tẹ́ pé bẹ́ẹ̀ ní English. Okay, ẹ̀yin gan ẹ ṣáà ní Google náà, ẹ lè Google àwọn ọ̀rọ̀ tó yẹ pé sound the same ní English tẹ́ pé wọ́n fún different spelling. Ẹ máa rí hundreds of words tẹ́ pé ó ní the same sound. Tẹ́ pé tẹ́ bá fẹ́ kọ sílẹ̀ ọ̀tọ̀ spelling ọ̀tọ̀ ọ̀dẹ́ fún wọn. Nígbà bá tá bá ṣe èdè Yorùbá síbẹ̀, á tún jẹ́ kí èdè kó advance, á tún rọrùn fún wa láti kọ sílẹ̀. Á rọrùn fún yàn láti kọ sílẹ̀. Á tún jẹ́ kí àwọn tẹ́ bá rí àwọn ọ̀dọ́ mi gan, wọ́n máa sọ pé èdè Yorùbá le láti kà. Kò ṣe pé èdè Yorùbá kò ṣe pé ó le láti kọ sílẹ̀. Ṣùgbọ́n a kàn nílò láti ṣe àwọn àtúnṣe pẹ́pẹ̀pẹ́ kan. Ẹ máa rí pé èdè Yorùbá ó máa perfect. Àwọn àtúnṣe lèmi ṣiṣẹ́ lórí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbà fún wa. Nítorí náà, nínú àwọn fọ́nrán tí màá tún ṣe lẹ́yìn eléyìí, màá máa ṣàfihàn àwọn nǹkan tí mo ti ṣiṣẹ́ lé lórí, àwọn ọ̀rọ̀ tí mo ti fún ní àpèpọ̀nká ọ̀tọ̀ọ̀tọ̀ àti bá ṣe máa lò wọ́n nínú gbólóhùn, àwọn oríṣiríṣi Yorùbá tó yẹ pé wọ́n ní àwọn homonyms tó yẹ pé wọ́n ní ìró kan náà, ṣùgbọ́n tí àpèpọ̀nká wọn tó tún jẹ́ ìkan náà tí mo ti fún ní àpèpọ̀nká ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Mo máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan oríṣiríṣi tí mo ti ṣiṣẹ́ lórí, mo ti ṣiṣẹ́ lórí àwọn ọ̀rọ̀ oríṣiríṣi. Èmi náà dẹ̀ ń ṣe àwọn ìwádìí nípa èdè Yorùbá dáadáa kí n tó lè máa ṣe. Kò ṣe pé èèyàn kan máa bẹ̀rẹ̀ nǹkan, èèyàn dẹ̀ máa ṣe. Ó ní àwọn ọ̀rọ̀ míì wọ́n ní ìtumọ̀ tó yẹ pé ẹ mọ̀ pé èdè Yorùbá ó deep gan, ó ní àwọn ìtumọ̀ tó deep. So for example, máa sọ pé máa sọ pé mọ̀ ń pé mo mọ̀ nǹkan. Ṣé ẹ mọ̀ pé inú ẹ̀ ní ìtumọ̀ ti wá. Tó máa ní èèyàn mọ̀ nǹkan, ìtumọ̀, ìmọ̀, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀. Tàbí kí n sọ pé àtẹ̀gùn ń pé nǹkan tí èèyàn lè gbà kọjá sódì kejì, òun ló ń jẹ́ àtẹ̀gùn. Ṣùgbọ́n tẹ́ bá tún ọ̀rọ̀ yẹn palẹ̀, ẹ máa ń pẹ́ ọ̀rọ̀ kan ni, but tẹ́ bá tún kalẹ̀, ẹ máa rí pé ha yẹn dúró fún nǹkan tí ó dàbí contraction tí wọ́n lè fi tú ọ̀rọ̀ papọ̀. Tẹ̀ ń pé kéèyàn tẹ̀ nǹkan. Ẹ̀yin pọ̀ ọ̀rọ̀ ọ̀kan mo ti mọ ọ̀rọ̀ méjì jáde mẹ́rin. Gùn ń pé kéèyàn gùn nǹkan, òun ló jú papọ̀ ló fi di àtẹ̀gùn. So àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ mo ṣe àwọn ìwádìí kankan lórí ọ̀rọ̀ bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí àti bí ọ̀rọ̀ Yorùbá ṣe form tó fi ń di ọ̀rọ̀ kan. So nínú àwọn fọ́nrán tí màá tún ṣe lẹ́yìn, màá máa ṣàlàyé dáadáa nípa àwọn iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ lórí àti àwọn spelling Yorùbá. Òun ló jẹ́ mi lógún. Mo fẹ́ ṣiṣẹ́ lórí spelling dáadáa kó lè rọrùn fún wa láti kọ sílẹ̀. Kó lè rọrùn. Tẹ́ bá ń ka àwọn ìwé Gẹ̀ẹ́sì, ó máa ń rọrùn fáwọn èèyàn. Ó máa ń rọrùn fáwọn èèyàn láti ka èdè Gẹ̀ẹ́sì torí pé tẹ́ bá lọ wò, tẹ́ pé mo ní novel kan lọ́wọ́, tẹ́ bá wo àwọn old English, àwọn novel tó ti kọ láyé àtijọ́, wọn kọ́ bó ṣe ń kọ sí. Spelling wọn, most of our spelling they are incorrect. Tẹ́ bá lọ wo àwọn old novel tó ti kọ, àwọn novel tó ti kọ tipẹ́tipẹ́ tẹ́ pé àwọn in like 1700s, àwọn old novel, ẹ máa rí àwọn ó ní novel kan tí mo ń lọ́wọ́ sí. Máa bẹ́ẹ̀ àti máa fẹ́ ṣe fọ́nrán mi máa fi hàn yín. Ẹ máa rí bó ṣe ń kọ lẹ́tà ní àwọn ayé àtijọ́ English tẹ́ pé àwọn spelling yẹn ti yàtọ̀ sí. Ta ló dẹ̀ ṣe àwọn àtúnṣe lórí ẹ̀? William Shakespeare. Òun ló fún pé ẹ ká ṣe àwọn kankan báyìí tó máa mú èdè, tó máa tún gbé èdè, tó tún máa jẹ́ kó rọrùn. Òun ló fún àwọn ọ̀rọ̀ kankan ní àwọn unique spelling kan. Ó tún create àwọn ọ̀rọ̀ míì láti jẹ́ kí èdè wọn kó lè gbòòrò sí. Kò sí bí èdè ṣe máa lọ síwájú táwọn ọmọ wa tó bá lè kọ sílẹ̀. Then kíkọ sílẹ̀ èdè, mo fẹ́ lè sọ pé òun ló ṣe kókó jù. Ó dáa kéèyàn lè kọ èdè sílẹ̀ dáadáa. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Torí lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní kankan tí mo rí online. Mo rí táwọn àwọn tá bá pín àwọn tí a bá pín, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò dá lé lórí bí kò wá láti a place of hate or anything, but mo rí táwọn àwọn ará Igbo tí wọ́n sọ pé Ìjẹ̀bú Igbó, wọ́n sọ pé àwọn Igbo ló ní. Mo máa ń pé Ìjẹ̀bú Igbó bí wọ́n lérò pé nǹkan tó bá ti ní Igbo nínú ti Igbo ni. Ṣùgbọ́n tó bá yẹ pé ọ̀rọ̀ Yorùbá ó ní àpòpọ̀nká ọ̀tọ̀ọ̀tọ̀, bí àwọn kan báyìí lè wáyé, wọn ti tẹ̀lé ìjọ Igbo tí wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run máa kọ́ wa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Nínú àwọn fọ́nrán tí màá tún ṣe, mo máa sọ̀rọ̀ nípa nǹkan oríṣiríṣi. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan. Mo lérò pé ọ̀rọ̀ tí mo sọ, àwọn tí mo sọ, tí mo là kalẹ̀ ó yé yín. Àwọn àtúnṣe tẹ́ bá tẹ̀ tún rò pé mo tún lè ṣe náà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ nínú abala ìrísí. Ẹ ṣé, mo dúpẹ́.